omi gẹ́gẹ́ ló ṣe òdórí òkun omi odò òkun pa ọ̀pọ̀sọ̀gòdò ènìyàn wẹ̀ dákẹ́ mọ́jà fojú àgbàrá omi kúdẹ̀tì mọ́ nítorí gómìyàlé ọmọ bàkẹ́rù wà lọ́lẹ̀. àfojúdi náà à ń ṣe sómi lódò lómi odò ń fi ń bínú. báńdì ń kó pàǹdírí díjú omi lódò fẹ́ là ń kọ́lé domi lójú. gbogbo àfojúdi tá à ń ṣe sómi lódò wọ̀nwọ̀n yìí bọ́ bá ṣe pé náà ni kò ní gbà. gbogbo wa la ti mọ̀ pé ara náà gbà wàdà rí fín ara odò lọ́gbẹ̀gbẹ̀ ara náà kà wàdà rí fín iná ọ̀gbà gbèrè. lóòótọ́ ni o. àtibọ̀tán ayé òjìnà ẹ má jẹ́ àfojúdi omi lódò omi odò fẹ́ bínú. omi odò tiẹ̀ ti ń bínú fọyán mu ó ti kọ̀ yìí ó ti pẹ́ láti gbé omíyalé Ìbàdàn ní 1980 lọ́hùn tọ́ látàbújá wọn ní Sọjí Ọ̀mọ̀wòrán ọlọ́mọ kọ̀mọ́ ní mọ́ lónìí kan mọ́ ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ la wà lápórí ẹ̀ orúkọ tèmi ni Sọjí Abíọ́jẹ́lá akọ́gun ti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ AVM Chief Doctor AVM Bọ́lájí Adégún retired akọ́gun tilẹ̀ gbogbo Ògbómọ̀ṣọ́ àwọn ni wọ́n ṣe agbátẹrù fún ètò tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ni ààrẹ fún gbogbo dídì káàkiri àgbáyé àwọn ni aláṣẹ Àyọ̀ká Foundation àwọn ni wọ́n jẹ́ chairman fún Sean Job Creation and Empowerment Committee bẹ́ẹ̀ ni ẹ dákun jẹ́ kí n sáré ti eléyìí sí wa mo fẹ́ rọ̀ wá ní jẹ̀jọ́ láti fi wẹ́bsáìtì síta www.ogbomosoempowerment.com.ng www.ogbomosoempowerment.com.ng ibẹ̀ la ní ká máa lọ ju CV wa sí tá a bá sì ti débẹ̀ a rí Telegram group kan ẹ jẹ́ ká join rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ fún ẹnikẹ́ni ní CV yín mọ̀ fọlọ́run bẹ̀ yín bẹ́ẹ̀ fẹ́mi mi ò ní í gbà á bẹ́ẹ̀ fún mi ní WhatsApp màá delete ẹ̀ ni ẹ má fi lé ń lọ́wọ́ àwọn tí ó ṣiṣẹ́ lórí àbàwọn wá iṣẹ́ àbàníwáṣẹ́ l'Ógbómọ̀ṣọ́ orí wẹ́bsáìtì yẹn ni wọ́n ti máa lọ select ní select lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ empowerment.com.ng ibẹ̀ ò ní kí a lọ submit CV yẹn sí mo kí ASK Àrẹ̀mú Olúṣẹ́gun Kútì ọmọ alágbẹ̀dẹ ń sàlẹ̀ ọ̀rá òun ni alátìkó fẹ́tò yìí ẹ jẹ́ kí n sáré gbé jíngù yìí ká tó tẹ̀síwájú. ẹni kò ṣe ènìyàn kí n máa fi wá láàrò lásán ó sọ tó dàbí tẹ́ni ṣe mọ́. gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ wa ẹ máa kú oríire káwọn ọ̀dọ́ wa lè bá iṣẹ́ ọba Gandhi bá ṣe àgbékalẹ̀ Sean Job Creation and Empowerment Committee lábẹ́ alága Chief Doctor AVM JB Adigun retired ìgbìmọ̀ àgbékalẹ̀ iṣẹ́ àti ìrónilágbára ti sọ tí wá sí àgbékalẹ̀ ìtàkùn ayélujára kan website níbi tí gbogbo àwọn ọ̀dọ́ tó bá ń wá iṣẹ́ yóò máa ju ìwé mò ń wáṣẹ́ wọn sí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wáṣẹ́ nílẹ̀ Ògbómọ̀ṣọ́ ẹ lọ sórí ìkànnì ayélujára yìí www.ogbomosoempowerment.com.ng www.ogbomosoempowerment.com.ng níbẹ̀ ní kẹ́ máa fi CV yín sí bí àǹfààní bá ti ń yọjú ni wọ́n máa kàn sí oníkálukú wa ẹ gbìyànjú pé fóònù nọ́mbà yín àti email address yín wà nínú ìwé tẹ́ ẹ fi ń ṣọwọ́ sí orí ìkànnì ayélujára náà olùkéde Sean Job Creation and Empowerment Committee lábẹ́ alága Chief Dr. AVM JB Adigun retired akọ̀gọ́ tilẹ̀ Ògbómọ̀ṣọ́ akọ̀wé ọ̀gbẹ́ni Àrẹ̀mú Olúṣẹ́gun Kútì ASK. ìlú wa Ògbómọ̀ṣọ́ ìlú wa ọ̀wọ́n afẹ́ràn rẹ̀ mo kí bá mi balẹ̀ mọ́sífà adéọba mo kí yín o ẹ máa tẹ̀síwájú ẹ kú tọ́jú mi léni o mo kí balẹ̀ ọ̀sàmọ́ ṣe dúpẹ́ adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín ṣe gan ni ẹ jẹ́ kí sáré kí àwọn ọlọ́jọ́ bí kátó kọlu tó wà níwájú wa tí fọyín mo ti bá wa sí pàkè àwọn ọlọ́jọ́ bí mẹ́ta ni mo ní ọjọ́ kẹwàá oṣù kẹwàá on the 10 is the number bá mi Karim Adébáyọ̀ Raymond ọjọ́ kẹwàá oṣù kẹwàá lọ́jọ́ bí wọn bá mi Òkunlọ́lá Adéoyè Musa ọjọ́ kẹwàá oṣù kẹwàá lọ́jọ́ bí wọn bá mi Akínwùmí Kẹ́hìndé ọjọ́ òní gangan lọ́jọ́ bí wọn ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọn mo ti wà ní Facebook live lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ máa wò mí ń bẹ̀ Sọjí Abíọ́jẹ́lá kẹ́mọ́ tàn kálé kákó kékeré ọdẹ ń bẹ nílé agbára pé mi àyàngbádé wọn di kámẹ́rà treasure ń bẹ lẹ́yìn mi ń bí àjọ ń ṣe ètò lọ́jọ́ tẹ̀nẹ́nẹ̀ kọ́míbà gbé omi lọ l'Ógbómọ̀ṣọ́ wàhálà wo ló ń dálẹ̀ an engineering perspective ojú wo làwọn onímọ̀ ẹ̀rọ fi wo ọ̀rọ̀ omi tí ń gbé wa lọ Kẹ́hìndé ọyàn mi jẹ wọ́n yàn jẹ ọyá ẹ̀rọ ń kẹ́ra lé prof. ṣé mo kí gbogbo ara lé àti níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi
Orúkọ mi ni Samson Ọlákúnlé ọjọ́ àwo. ọjọ́ àwo. Bẹ́ẹ̀ ni sà. ọmọ ìlú wo lẹ́yìn bẹ́ẹ̀. Well, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mi. Yorùbá sì ní Yorùbá sì ní ẹ sì jẹ́ olùkọ́ lẹ́yìn LAUTECH wà l'Ógbómọ̀ṣọ́. bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ má jẹ́ ni. kí n wá dúrà yín láàmú rárá, mo fẹ́ kẹ́ mo bá ṣe lọ báyìí. Ẹ ṣeun. Yes, sir. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ ètò yìí, ṣeun. bàbá wa Chief Dr. AVM Adigun àti bàbá ASK. Mo dúpẹ́ lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n wà níbí ní ọ̀sẹ̀ tó kọjá, bàbá Ṣèyí Awóyẹmí, tí wọ́n ti sọ fún wa nípa kí ni ìkún omi, kí ni àwọn nǹkan tó ń fa ìkún omi, àti kí la lè ṣe. Wọ́n fi ojú iṣẹ́ ti panápaná wọ́n fi wò ó. Lónìí ohun tí mo fẹ́ kí a jọ gbéyẹ̀wò òun náà ni kíkápá ìkún omi, ìwòye ti onímọ̀ ẹ̀rọ, flood control in Ogbomoso land, kíkápá ìkún omi ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìwòye onímọ̀ ẹ̀rọ and engineering perspective. Ibi tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé ìkún omi a pín sí ọ̀nà mẹ́ta nípa àwọn ibi tó ti ń jáde, that's from the source. The first one is the indoor flooding. A lè máa wò pé bóò ni ìkún omi ṣe lè ṣẹlẹ̀ nínú ilé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ rí i pé àwọn ilẹ̀ wa ó dagun from one point to the other. So nígbà tí ó bá di wípé a ò jẹ́ kí omi tó wà nínú ilé jáde lọ bó ṣe yẹ, we can have indoor flood. Ẹ má gbàgbé pé gbogbo àwọn òrùlé ilé wa náà wọ́n ń dami sílẹ̀ ní. Nígbà tó omi yìí bá wà nínú ilé, a lè ní indoor flooding. We can also have the outdoor flooding, the immediate compound. Nígbà tó bá jáde síwájú ìta, bóyá níbi tó yẹ ká la gọ́tà sí tàbí nǹkan, omi lè máa dágún, àdìpélé náà ó lè fa ìkún omi. Ọ̀nà kẹta òun la lè kà sí neighborhood flooding. Irú eléyìí ó lè ṣẹlẹ̀ bóyá odò kan tí kò jìnnà sí wa tàbí tó wà ní àyíká wa, àdìpélé eléyìí ó lè fa ìkún omi. Nípa ọ̀rọ̀ ìkún omi, the United Nations Office for the Coordination of Humanitarian Affairs, UNOCHA, nínú àtẹ̀jáde kan tí wọ́n gbé jáde ní ọjọ́ kẹfà oṣù yìí, they call it a situation report. Ohun tí wọ́n fi yé wa ni pé as we speak we have about 31 states of the 36 states of this federation being affected by flood. Nínú 36 mẹ́rìndínlógójì. Ogójì. Mọ́kànlélọ́gbọ̀n. Tó jẹ́ ìpínlẹ̀ ló ní ìṣòro ìkún omi lọ́wọ́lọ́wọ́ báyìí. Márùn nìkan ni ò tí faragbá báyìí. Márùn nìkan ni and márùn tí ò tí faragbá gan-an àti ìmọ̀bi tó lè já sí. Nínú rìpọ́ọ̀tì wọ́n sọ fún wa pé àwọn tí ó ti faragbá bóyá ilé tàbí àwọn ohun ìní wọn tí wọ́n ti tó ti bá lọ ó ń lọ bí 1.2 million ní orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Now a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn wípé àwọn ènìyàn bíi 300 ní ìkún omi tí ló ti pa nínú ọdún yìí. Lọ́dún yìí náà. Ọdún yìí nìkan. 100. 100. Now tí a bá wo àwọn ibi tí ìkún omi tí ó ti ń bá wa fínra ní àgbáyé, the environment, we have 4 basic components, and ohun tó ṣẹlẹ̀ ní wípé kò sí ipa tàbí agbọn tí àyíká wa tí ìkún omi tí kò fọwọ́ bà. The first component is the hydrosphere, níbi tí àwọn omi yìí wà. A rí wípé ìkún omi ó ń fọwọ́ bà omi, ó ń fọwọ́ bà odò, ó ń jẹ́ kódò ya. Then the atmosphere, which has to do with the air, the sky, the cloud, what have you. Ìkún omi ó ń da òfurufú, ó ń dà láàmú one way or the other. A ti sọ fún wa níjẹjọ, by the time tí evaporation bá ṣẹlẹ̀ tí ó bá di pé ó fa omi, á di pé the global warming will occur. Irú eléyìí ó ń jẹ́ kí ìkún omi kó máa wà. Then we have the biosphere. That is the third one. The biosphere has to do with the living things. We can have plants, you can have the animal. Now the last one is the lithosphere. Lithosphere has to do with soil, rock, mountain, and what have you. Now kò sí ibi tí ìkún omi tí ò fọwọ́ bà. Nínú àwọn negative effects, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí ìkún omi ń fà nínú United Nations SDG tó jẹ́ bí àwọn Sustainable Development Goals tí ó jẹ́ 17. Ọ̀nà 9 nínú 17 ló jẹ́ pé ìkún omi tó ń affect. Àkọ́kọ́, the goal number 1, no poverty.
a rí i pé nígbà tí ìkún omi bá wà táwọn èèyàn ò lè lọ bí iṣẹ́ tí wọn ò lè gbénú ilé tí wọn ò lè tajà a rí i pé òṣì àti ìyà yóò ṣẹlẹ̀. Number 2, zero hunger. That is the second SDG. It's also affected by the flood. The third one is the good health and well-being. Goal number 3. Goal number 4, quality education. Àwọn kan wà nísìnyí tí wọ́n lè lọ bí iṣẹ́ mọ́ tó jẹ́ pé omi ó ti gbé ilé ìwé wọn lọ. We have some who cannot even have access to the quality education. Another SDG goal tí ìkún omi tí ó ń fọwọ́ bá òun náà ni goal number 6. Clean water and sanitation. A rí i pé omi wa nígbà tó bá di pé ìkún omi dé, now the water level will rise and eventually the water becomes contaminated. Nígbà tó bá di wípé a ní omi tó dára tí agbègbè wa tó dọ̀tí, a rí i pé ó lè mú àìsàn wá. Number 8, decent work and economic growth. That's goal number 8. It's also affected by the flooding. Tó bá di pé àwọn èèyàn ò lè ríṣẹ́ gidi, ọrọ̀ ajé dagun, a rí i pé lẹ́yìn náà ìkún omi lè fà. Number 11, goal number 11, sustainable cities and communities. If we don't have clean environment and we have flood, the cities and the communities will not be sustainable. The 14th goal is also affected. Life on water. Àwọn aquatic animals, àwọn ẹran tó wà nínú omi, a rí pé ìkún omi ó ń fọwọ́ bá wọn. And another one is life on land. Nígbà tí ìkún omi bá dé, ó lè fara kàn wá gẹ́gẹ́ bí àwa tá à ń gbé lórí ilẹ̀. And basically, when you look at what we pass through in Ogbomoso land, for instance now, nígbà tí àwọn òjò kan rọ̀ láìpẹ́ yìí, ṣẹ̀mọ̀ ó fọwọ́ ba àwọn ibì kọ̀ọ̀kan. Now ìdí nìyí tó fi jẹ́ pé a ò gbọ́dọ̀ sun àsùnpìyè lórí ẹ̀. Now lílọ síbi àwọn ọ̀nà àbáyọ, the control measures. We have 2 basic control measures of the flood. And the first one is the non-structural method tó jẹ́ wípé eléyìí ò ní ṣe pẹ̀lú pé bóyá a gbé irinṣẹ́ kan kalẹ̀ tàbí pé bóyá a lo ìmọ̀ ẹ̀rọ kankan lórí ẹ̀. Nínú ẹ̀ ni advocacy. Sísọ fáwọn ènìyàn ẹ má ṣe báyìí mọ́, ẹ má dalẹ̀ sójú àgbàrá, ẹ má kọ́lé sí ojú odò. A rí wípé gbogbo àwọn yìí wà nínú non-structural approach. Awareness campaign, governmental policies. Ìjọba lè sọ pé ilẹ̀ tó wà níbí débí ẹ ò gbọ́dọ̀ lò ó, ẹ ò gbọ́dọ̀, they can make it green area, they can leave it as a buffer zone. Gbogbo orí eléyìí ó ṣeé ṣe kó jẹ́ pé a ṣe ní non-structural approach. We have the land allocation. Areas may not be allocated, but where I will dwell much is on the structural and engineering solutions. Kí ni àwọn ọ̀nà àbáyọ nípa ti ìmọ̀ ẹ̀rọ sí ìkún omi? Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa, òun náà ni channelization and drainage. Líla ọ̀nà, líla ojú àgbàrá fún omi tó jẹ́ pé omi á lè lọ fúnra rẹ̀, nítorí pé bí agbára omi ṣe rí, ó nira láti dá omi dúró. Water will always find its way. So when we have channelization, we can have canals, we have channels, we have drainages. All of this, if they are well provided, omi á máa bá tiẹ̀ lọ, àwọn èèyàn náà á máa bá tiwa lọ. But láì jẹ́ pé a lànà fómi, ó lè nira. Later on I will expatiate on that. Torí òun náà ló dàbí pé common tá a lè lò. Omi a tún lè lo dams and embankment. A lè ní dam tá a gba omi jọ sí, and most times people mix this up. The dam is the hydraulic structure. Now the reservoir itself is the water body. Now nígbà tí a bá wo dam, tí a bá kọ́ dam, tí a gbé structure ìkalẹ̀ tó jẹ́ pé òun la fi impound omi kó omi má kọjá. Now there will be opportunities. The dams will have the gate valves and the lift angles tó jẹ́ pé later we can release them at a particular time. Nígbà tí odò bá kún tó di pé omi kún tó jẹ́ pé bóyá ó ti bọ́ sínú òjò, a lè ṣí gate valve pé bóyá kó omi máa lọ bó ṣe wù. So we use dam and embankment to control the water. We can also use revetment and
groins. Irú eléyìí ó dàbí ìgbà tí àwọn bàbá wa tán bá kan igi mọ́lẹ̀ tó omi ń lọ níbi kan so wọ́n á wá bóyá bí àwọn plate tàbí nǹkan wọ́n á fi cover ẹ̀. Ìsébè ẹ ṣeun so tí a bá ti wá ṣe tó omi kọjá níbi kan tó bá a tún lè rìn bóyá bí ẹsẹ̀ bàtà bíi 10 wọ́n á tún ṣe báyìí tó títí tó fi di wípé agbára omi yẹn á fi dínkù kó tó di wípé kò lè dé ibi tó lè ṣe ọṣẹ mọ́. Another engineering approach is when you have the gabion wall stones. Àwọn eléyìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní àdúgbò wa níbi tó jẹ́ pé a ní àwọn òkúta tí a tò jọ tí wọ́n fi bí chain tàbí wire tí wọ́n fi dè wọ́n papọ̀ so omi á kàn máa kọjá lọ lórí wọn but gbogbo àwọn kan tó lè jábóyá bíi àgbàrá tàbí pé kó ba ilẹ̀ jẹ́ kò ní lágbára lórí ẹ̀. The number 5 one is construction of dikes and levees. Àwọn yẹn dàbí ìgbà tí a bá kọ ebè ńlá tó jẹ́ pé tí omi ń bọ̀ kò lè lọ ìgbà míì wọ́n lè tún ṣe stone pitching tí wọ́n á lo àwọn òkúta tí wọ́n á dress ẹ̀ tí wọ́n á ṣe so gbogbo orú yẹn a lè lò láti fi control ìkún omi. Another one is the bioengineering or what we call the vegetative approach. Eléyìí ó ní ṣe pẹ̀lú gbíngbin igi gbíngbin oríṣiríṣi àwọn kan ewéko sétí odò lọ. We have afforestation so that tí omi yìí bá ń lọ àwọn bóyá bí grass ewéko kankan tá a ní a máa control ẹ̀ kò ní jẹ́ kí ìkún omi yẹn kó lè dé ibi tí ilé wà àti jù bẹ́ẹ̀ lọ. The last one I'm mentioning there is the barrier trap bags. Àwọn bàbá wọn máa ń lo eléyìí náà a lè bu yẹ̀pẹ̀ sínú àpò so àwa gbé sí sọ̀rí tó bá ń bọ̀ a máa dúró díẹ̀díẹ̀ a máa dín agbára omi yẹn kù. Now I want to focus more on channelization and the drainage torí pé yẹn ló dàbí wípé a máa ń sábà ń lò jù níbí à ń la gọ́tà. Now àwọn nǹkan kan wà tó jẹ́ bí intricacies àwọn kan tó yẹ ká kíyèsí nípa ọ̀nà ìmọ̀ ẹ̀rọ nígbà tí a bá fẹ́ la gọ́tà. Ẹlòmíràn wò pé ṣebí gọ́tà lásán ni tí bá ti pé àwọn tí ó gbẹ́lẹ̀ tí mo pé àwọn tí ó ní àwọn nǹkan tí ó yẹ ká kíyèsí. Àkọ́kọ́ nínú ẹ̀ la pè ní feasibility studies. Ẹni tí ó control omi lọ́dún tó ń bọ̀ ọdún yìí ni ó ti kọ́kọ́ ṣiṣẹ́ rẹ̀. Yes, a kọ́kọ́ wo ibo lójú ọ̀nà tómi yẹn ń gbà lọ the water path. A wo kí ni volume báwo lomi yìí ṣe pọ̀ sí what is so ìyẹn ló máa guide nígbà tó bá ń design ṣe mọ̀ ẹlòmíà gan ó yá ẹ bá mi gbẹ́ gọ́tà tẹ bá ti ṣe lẹ́sẹ̀ bàtà méjì tẹ ti ṣe lẹ́sẹ̀ bàtà mẹ́ta ó ti tó now agbára omi yẹn lè pọ̀ ju ẹsẹ̀ bàtà méjì tàbí mẹ́ta lọ so kó tó di wípé a gbẹ́ gọ́tà tàbí a la ojú àgbàrá a kò gbọ́dọ̀ mọ̀ kí ni irú volume kí ni báwo lomi yẹn ṣe pọ̀ sí ìyẹn ni ó sọ bí gọ́tà wa ó ṣe fẹ̀ ìyẹn ni ó sọ bí ó ṣe jì ìyẹn ni ó sọ bí ó ṣe gùn we look at the depth the width and the length this gives you the volume and if that is not taken care of I go discover pé tàbá ti ṣe kíní òjò kan tó bá rọ̀ báyìí a kàn máa lọ lórí gọ́tà ní gbogbo àti gọ́tà àtẹ̀gbẹ́ ànímọ̀ àti ẹ̀nímọ̀ bí tí gọ́tà wà wọ́n nítorí pé drainage tá a ṣe kò ní iná kò lè accommodate. Another thing is the design capacity kí ni capacity gọ́tà yẹn then kí ni catchment area ibo làwọn omi yẹn ti ń wá bóyá ó ń tún wá láti odò kan ìgbà míì a máa kàn fojú wo odò kan báyìí ó lè ní tributaries odò ń wá lọ́tún ó ń wá lọ́sì ó wá ìgbà tó bá yá àpapọ̀ so a gbọ́dọ̀ kíyèsí gbogbo àwọn eléyìí kó tó di pé a sọ nípa àwọn drainage tàbí nǹkan tí a fẹ́ ṣe we appropriate material selection that's another factor. kí la ń lò fún ṣe mọ̀ oríṣiríṣi material la ń lò fún drainage for instance ó lè jẹ́ concrete ìgbà míì wà tó jẹ́ pé concrete tá à ń sọ ó lè jẹ́ pé reinforced concrete ni tó níbi tí concrete lè ga tó tí ò bá sí rin nínú ẹ̀ tí ò fi ní sán. If you have about a foot or more and there is no reinforcement there at the end of the day it will crack. So is it reinforced concrete then is it block wall bóyá block náà la fẹ́ tó but bó la ṣe máa ṣe bá ṣe ń ṣe bóyá àti lo àtò course kan then we infill it bóyá máa rọ concrete sínú ẹ̀ àtúntò course mi àtúntò concrete so if you have 6 or 7 courses and they are infilled with concrete then you can be sure that block wall drainage will serve.
then sometimes it may be masonry, it may be the hardcore àwọn òkúta Yeah, tamanto àpáta. àpáta tó jẹ́ pé wọ́n á tó wọ́n á sẹ̀tẹ̀ àwọn masons wọ́n á sẹ̀tẹ̀, so we look at the matter. Then sometimes it might be a pipe, sometimes a lè ṣe channel wa pẹ̀lú pipe tó bá tóbi dáadáa láti gbé omi, ó lè jẹ́ pipe onírin, ó lè jẹ́ pipe oní concrete and so on. Another factor tí a gbọ́dọ̀ rí nígbà tí a bá gbọ́dọ̀ kíyèsí nígbà tí a bá fẹ́ ṣe drainage wa òun ni using the appropriate cross sectional area. Oríṣiríṣi drainage àwọn míì wà tó jẹ́ rectangle tó jẹ́ pé tẹ bá cut ẹ̀ ó máa dàbí ìgbà tí èèyàn gbé rectangle sílẹ̀ ni. Àwọn míì wà tó jẹ́ pé ó máa wà spherical, semicircle máa jẹ́ U channel. Now we have some that may be even V-shaped, or what we call the triangular channel, but one that has been found to be most effective òun náà ni trapezoidal channel. Bí ìgbà tí wọ́n bá ya trapezium àwọn olóyìnbó tí mo sọ ìsàlẹ̀ rẹ̀ akéré òkè ẹnu àfẹ́, so á dàbí V but kò ní pàdé nísàlẹ̀, á tún flat nísàlẹ̀. So that trapezoidal channel most times can accommodate more volume of water. So gbogbo àwọn eléyìí lágbọ́n. Another thing we have to consider nígbà tá a bá fẹ́ ṣe drainage is flow continuity. Tí ilé mẹ́fà bá wà tí wọ́n bá fẹ́ ṣe àgbàrá, wọ́n fẹ́ la gọ́tà síwájú ilé wọn tó jẹ́ pé ilé mẹ́fà 1 2 3 4 5 6. Now tó bá jẹ́ pé number 3 ló kọ́kọ́ fẹ́ ṣiṣẹ́, the professional way is for you to take the level from house number 1 to house number 6. Ẹni tó nílé tó wà láàrin ló ti rówó tó fẹ́ ṣe tiẹ̀. Àwọn yòókù wà lókè sálẹ̀. Àwọn yòókù wà lókè, bóyá lé mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ bí, méjì lẹ́gbẹ̀ẹ́ bí. The ideal thing is that ẹni tó wà láàrin yẹn á wá lọ gba level láti ilé number 1 bóyá látọwọ́ ọ̀tún. Kó gba level Á yẹn. gba level as to be such that tó bá ṣe tiẹ̀ tí wọ́n á gbé number 4 ló tún fẹ́ ṣe, ìyẹn náà á tẹ̀lé level yẹn. A kàn pọ̀ wọlé ni. Tó bá jẹ́ number 1 ló fẹ́ ṣe, but what we see most time is that ẹni tó fẹ́ ṣe tiẹ̀ a kàn ṣe tiẹ̀ láàrin. Tó bá yẹ ẹni tó ṣe number 3 òun náà ṣe tiẹ̀. Ẹni tó ṣe number 1 ẹ wá rí pé ńgbà míì Kò ní plumb. tómi bá ń lọ olè dágún, Yóò jìn. ilé omi ò ní tayọ lẹ́kejì, ó dẹ̀ yẹ kó flow lọ kó dé number 6. So nígbà tá a bá fẹ́ ṣe drainage wa láti fi control erosion, if you want it to be effective, first and foremost you must think of the flow continuity. Now the roughness coefficient, that's another thing. Ẹlòmíà ṣe drainage ẹ̀ ṣe mọ̀ pé àǹfààní wà nínú kí wọ́n ṣe drainage kó plaster rẹ̀. Bẹ́ẹ̀ni. Torí pé kò sí ohun tí ó kọ omi yẹn lẹ́sẹ̀ bó ṣe ń lọ omi ń lọ fúnra ẹ̀ ni. But nígbà tá a bá ṣe drainage òkúta akànṣe gbágagbága ṣe gbogbo ẹ̀, àwọn náà a máa kó dọ̀tí, a máa kó ewéko káàkiri, a máa gbẹ́lẹ̀ lábẹ́nú. So gbogbo irú eléyìí ó lè jẹ́ kí drainage wa kó máa wá effective. That's under smooth finishing. Another thing is the degree of meandering. Now nígbà tí a bá ṣe drainage, omi ò dàbí àwa èèyàn tó jẹ́ pé bóyá ń lọ bìkan ó kó break. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ yàn bá sáré jù nínú mọ́tò fún ẹ̀ àtẹ̀ break, a tún mú síbò omi ò pé tómi bá ti gbéra ó ń lọ ní. Now nígbà tí a bá ṣe drainage wa, we must ensure gentle bend. If you have a sharp bend, that drainage will fail. Bóyá a ṣe drainage ó ń lọ straight, àwa ṣe ní L, ó kàn sẹ́kọ́ náà ni bóyá ilẹ̀ wa tá a rà, bóyá tó ra 3 plots, 1 plot here 2 plots there, ó fẹ́ ṣe drainage yípo ẹ̀, ó wá lọ ṣe bó ṣe ń lọ, ó kàn débi L ló bá turn, omi ò fo ibè. a kàn fo ibè ní inú ilé ẹ̀ ló máa lọ. So we must ensure that the degree of the bend is gentle. So a ti lọ mú láti ibìkan tó jìnnà, a rọra máa wá cover ẹ lọ díẹ̀ tó fi jẹ́ wípé kò ní sí pé omi ń fò kọjá. That's another technicality that we have to look at. Another thing is the appropriate flow velocity. Ṣé rí bí wọ́n bá ṣe drainage ẹ̀ gbogbo pé ó ní slope, ó ní kọ̀kọ̀ tá à ń sọ wọ̀nyẹn gan, ó ní speed tómi fi ń lọ, kò gbọ́dọ̀ yára jù with the design, kò sì gbọ́dọ̀ slow jù. Now tí a bá ṣe design, ẹ wá rí i pé kì í ṣe pé kàn gbẹ́lẹ̀ lásán kó gbóhùn ṣe gọ́tà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ drainage tẹ́ bá lọ́nbò mi ẹ̀kan lómi akọjá, ìgbà míì orí culvert lómi máa gbà lọ, orí culvert kò ní yà sínú kòtò. Reason ni pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí àṣàkíyèsí wọn tó. Now nígbà tí a bá sọ nípa velocity tí omi speed tó mi ń bá lọ, ṣe rí tí speed omi bá pọ̀ jù in the design of the drainage, tó bá jẹ́ pé speed tá a fómi yẹn ti pọ̀ jù, what will continue to happen is what we call scouring failure. Scouring yẹn dàbí ìgbà tí nǹkan kan máa ń jẹ ẹsẹ̀ gbogbo drainage yẹn, a máa wear off, a máa gbẹ díẹ̀ torí pé speed yẹn ti pọ̀ jù. Now that drainage will fail, that channel will fail. The other thing ni pé tí
velocity yẹn bá ti slow jù ẹrù omi mi tí ẹ ní mọ̀ bó ń lọ bí ò lọ. If you have too slow a velocity, what will happen is what we call sedimentation failure. Ẹ kàn sáré pé gbogbo ògbà ṣáá gbogbo àwọn ọ̀dọ́ tí gbogbo yẹpẹ̀ gbogbo nǹkan tó ó yẹ kí velocity wà adequate. It shouldn't be too much, neither should it be too little. The construction ọjọ́ ti lọ. Let me quickly rush this. Okay. Call professionals whenever you want to have your drainage, and you maintain your drainage. Ẹlòmíì ti gbẹ́ gọ́tà alẹ́ ẹ̀sìn tàbí drainage tó gbé ibi tó wà náà ló wà. We have to be cleared from time to time. You have to dredge, you have to evacuate, and you have to even dispose. A máa kó gbogbo lẹ̀. Ẹlòmíì tó bá clean inú drainage yẹn tábàlà ń ṣe kólẹ̀ kó dọ̀tí etí bèbè yẹn náà ni ó kó sí. Òjò kan tó bá rọ̀ báyìí gbogbo ohun tó àtúkò sínú rẹ̀. So when you maintain your drainage, you have to evacuate. Nígbà tẹ́ bá ti clean rẹ̀ tẹ́ bá ti kó ẹ kó kúrò níbẹ̀ yẹn pátápátá tẹ́ lọ dà sí bòmí. Láì jẹ́ bẹ́ẹ̀ kò sí àǹfààní láti jẹ́ pé. mo lè mọ̀ lè gba ìpè ẹni pé ọ̀rọ̀ yìí fẹ́ ju ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́. Yes, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún wa. There's a threat at hand now with this gridlock in Ogbomoso land. Pẹ̀lú àwọn articulated vehicles, all these trailers that we have in town. Challenge tó wà, and the threat there is this. Of course, when you have about 1,000 trailers, ó fẹ́ lè jẹ́ pé bóyá at least bí èèyàn mẹ́ta mẹ́rin ló máa wà nínú ẹyọ kọ̀ọ̀kan. When you try that, you have about 4 in the vehicle, and you have about 1,000. That's about 4,000 people stranded. When you have 4,000 people stranded, there are no toilets, there are no bedrooms. People will have to answer the call of nature. Now, ẹni tó ra nǹkan wọ́n á jẹun. Wọ́n á jùlẹ̀ wọ́n á ṣe gbogbo nǹkan tá à ń sọ inú drainage náà ló wà. And if you pass through Ogbomoso town now, I'm afraid you have smell òórùn people just defecate anywhere and so on and so forth. And ṣe mọ̀ pé táwọn yẹn bá ti di ojú culvert tó ti di gbogbo ojú drainage, òjò tó bá ń rọ̀ ń sìn ilé ní gbé lọ ó ṣeéṣe kó tún wá fa bí ìkún omi. So a rọ àwọn ìjọba àti gbogbo àwọn tọ́rọ̀ kan bá mójútó ojú ọ̀nà yìí. It can cause a lot of things apart from inconveniences. ẹ ṣì mo dúpẹ́ prof. Thank you, sir. ẹ wo ni pé oyún tẹ nínú ọ̀pọ̀ gan ṣùgbọ́n àsìkò mi ti pé mi fẹ́ lò kọjá àsìkò torí bá fẹ́ lò gan wọ̀n nígbà mi láàyè ẹjọ́ mẹ́jọ bóyá yín náà ni àbẹ́lò mi ọ̀rọ̀ ojú ọ̀nà yìí àti nǹkan tí ń bí lọ́wọ́lọ́wọ́ òun lágbèyẹ̀wò aráalé ẹ̀ sì lè pè wọlé ẹ má bínú àyẹ̀gbẹ́dẹ́ pé ẹ̀mí mo kí ọ o kú iṣẹ́ ní Facebook bá mi kiri ọdẹ ẹ ṣeun ẹ̀yin wọn tó wà ń ta ń bẹ̀ wọn ẹ ṣe àdúpẹ́ prof mo kí o ẹ bá ń kí mọ́ mi mọ̀ pé lecture yín tẹ fún ìnáwó lecture lórí omi náà ni. bẹ́ẹ̀ ni water everywhere not a drop to drink. ẹ ṣe akọgun mo dúpẹ́ o wọ́n fẹ́ràn Ògbómọ̀ṣọ́ lọ́pọ̀lọpọ̀ ẹ jẹ́ kí n fi jíngù ìjáde bí mo ṣe lọ sílé Sọjí Abíọ́jẹ́lá. ẹni kò ṣe ènìyàn kí máa fi wá láàárọ̀ lásán ó sọ tó dàbí.